Yorùbá Dùn Classic TV. Ìyá Kẹ́yà o! Ta ni mo fẹ́ pè mo gbé? Mo dárùn àwọn ṣáṣáánú mi jọ. Àwọn ṣá! Ẹ ṣàánú mi o! Ìyá Àmọ̀ṣá kí ló ṣẹlẹ̀? Ìyá ló sọ pé ìyá Àmọ̀ṣá. Àmọ̀ṣá ni Àmọ̀ṣá ṣojú ìyá rẹ̀. Àmọ̀ṣá tana kì í sí. Àmọ̀ṣá ló wọ̀ ọ́. Àmọ̀ṣá ẹjọ́ gba ni. Ẹ ṣe ìrìn àbẹ bá mi pé ẹ̀yà bí àwọn. Kẹ́lẹ́ àti ipò ọkọ rẹ̀. Àmọ̀ṣá ń lọ tutọ́. Má jẹ́ bẹ́ẹ̀ ni ó gbé. Ti dẹ́ gbọ́dọ̀gbọ́dọ̀ wọlé tó lóde olóde ǹdẹ́ òjé gidigba wọlé tó lóṣàn olóṣàn yóò ṣẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ tá a rò pé yóò béèrè bá fọ̀ ọ̀dẹ̀ líbi ẹgbẹ́ nu rẹ̀ náà ẹ̀jẹ̀nu rẹ̀. Ẹ̀yin wọ́n ní jáwé kan lóde ìsàlàyé ikú tí gbọmọlọ́wọ́ ẹ̀dùn ní ikú dùn ẹ̀. Àmọ̀ṣá ọjà mi ni o. Àmọ̀ṣá ọjà mi ni o. Àmọ̀ṣá ọjà mi ni o. Àmọ̀ṣá. Àmọ̀ṣá rẹ̀ lílẹ̀. Ẹ̀mí ẹ̀ ti ṣe báyìí rí ṣé mo fọ́ bàbá. Ẹ̀mí ẹ̀ ti ṣe báyìí. Ìyá yín ni ọmọ tẹ́ ẹ bí dùn nínú ọ. Ẹ fara yín bá sí. Ọmọ tẹ́ ẹ bí dùn nínú ìyá yín ni. Ń bọ̀ wá. Ẹ ṣeun bàbá. Ìyá Àmọ̀ṣá àdúgbò oríire o. Ń bọ̀ wá o. Oríire wa Àmọ̀ṣá o. Ṣàánú ìyá rẹ̀. Ń bọ̀ o. Kì í ṣàdúrà o. Elédùn ò gbàkóso. Àmọ̀ṣá. Ayọ̀wò. Kò sí ní tí ó ṣe ìyá Àmọ̀ṣá. Kò sí ní tí ó ṣe. Kò sí kíní kan tí ó ṣe. Gbà mí. Kò sí ní tí ó ṣe. Àìṣe ní kíní. Ìdígbògi. Ọ̀ tẹ̀lé àná. Ayé wọ̀ kárí. Sọ́wọ́ àlẹ́. Bẹ́ẹ̀ bá ti yà wọnú ilé ní ìsìnkú gbà. Ẹ wò mí. Ẹ lọ lè sọ ọ́nù ń gò. Ẹ fi fìdígbògi díẹ̀ ẹ fi lé lórí. Ẹ máa gbé fún láàárọ̀ díẹ̀. Ọ̀rọ̀ la máa mú. Kò sí ní tí ó ṣe mọ́. Ẹ gbọ́ ọ̀ ní fọwọ́ rẹ gbọ́ mọ́ sí. Ọwọ́ ẹsẹ̀ gẹ́gẹ́ o. Àbọ̀ ọmọ bá ń relé. Àmọ̀ṣá. Ṣáà máa tẹ̀lé ní relé. Ẹ kárí. Lọ́dọ̀ fún ọ kò sí ní tí ó ṣe o. Ẹ kárí o. Ẹsẹ̀ gẹ́gẹ́ o. Ẹ kárí o. Àbí oríire yìí o. Abiyamọ kan. Ajíṣọ́rẹ́, àríṣọ́rẹ́. Ayé dúdú. Bẹ́ẹ̀ ni akọ. Ṣọ́ọ̀ṣì. Kò sí. Iye àti rí láti jẹ̀rí. Wàhálà yìí náà ni mò ń dààmú tí mo ń jáde lọ báyìí. Mo ò sún mọ́ owó. Mo tún ń lọ́nu. Rí ọmọ tí ó bàlágà. Ẹ wo, mo ti gbìyànjú kò sí ọ̀rọ̀ òru ni mò ń wọlé. N tó wá lò mí ni wípé àtàwọn ọ̀rẹ́ mi tẹ̀mí ń ṣe dáadáa pẹ̀lú. Tó jẹ́ pé bọ́ bá béèrè nǹkan lọ́wọ́ mi, ọwọ́ kan lè mí fún wọn. Wọn ò ṣe dáàdì yànda ọmọ wọn fún ara wọn rárá. N ò sì fẹ́ jọmọ gbé. Torí mo mọ bí mo ṣe lè máa mú wọn. Àmọ́ kó dàbẹ̀ ní pé yóò tún yíwọ́. Ìdí náà. Gbogbo bó ṣe gbìyànjú tó. Rí ọmọ tí ó bàlágà. Bàbá mo ráwọn ọmọ tí wọ́n ti bàlágà wọ́n èèyàn ń dá ní ẹ̀sìn ni mo gbé wọn. Àdúrà mẹ́ta là á sì gbàlẹ́ ayé. Ikú ọmọge tó ti tó lé ọkọ lọ. Ikú ọ̀dọ́mọkùnrin tó ti tó bàlágà. Ikú aláboyún lórí ìkúnlẹ̀. Bàbá. Òòṣà òkè mọ́mọ́ jẹ́ àárí. Bàbá. Báyìí dúdú yẹmí. Bàbá. Ọ̀nà àbáyọ wà. Ẹni. Bẹ́ẹ̀ni. Ọ̀nà àbáyọ wà. Bẹ́ẹ̀ni. Sórí ọmọ bíbí inú tèmi kan wà. Kì í bàlágà. Ọgbọ́n mi. Dúdú yẹmí. Wọ́n yọ̀ǹda fún yín. Yóò bá yóò gbẹ́bọ̀ náà. Ọmọ tí. Bẹ́ẹ̀ni. Tí o ti bàlágà. Bẹ́ẹ̀ni. Yóò bá mi gbé. Yóò bá gbé. Bàbá. Dúdú yẹmí dìde. Àní ò dìde àìdúpẹ́ ara ẹni. Dúdú yẹmí dìde. Bàbá. Wò mí. Bó bá ti ya eégún ó ti ya ọ̀rẹ́ tèmi. Àmọ́ kò ní wù mí ká ẹ jẹ́ ọpẹ́ báyìí mọ́. Torí àwọn àpẹẹrẹ tí ì rí lórí ọmọbìnrin o. Bàbá. Kò sí ní rí kó aboyún lórí ìkúnlẹ̀ o. Kò sí tó kù mọ́. Ẹgbọ́. Kó yà bẹ́ẹ̀ ni tẹ̀lé yín báyìí. Gbogbo ìgbà èmi lè máa rí. Ire o. Mo dúpẹ́ o. Ọlọ́run o. Ẹ jẹjọ. Ọ̀sọ́ kíní kan ò ní í ṣe ọ́. Ọ̀gángan ọ̀nà lálákẹ́sọ̀. Ìkọ́ bẹ̀rẹ̀ ìkọ́ ẹjọ́. Ìrùfín ní láti ẹ̀ kó ìmọ̀ bọ̀.
ọlọ́rí ọmọ rẹ̀ ọ̀ká tí ń bá bẹ lọ́nà kó ká birikiti fèrè tí ń bá ń bẹ lọ́nà kó dọ̀ wèrè pàtà agbábọ̀dé o. ìṣẹ́gbọ̀nsàdì tí ń bá ń bẹ lọ́nà kó dọ̀ gẹ́rẹ́ kí wọ́n dá mọ́ lọ́nà ọ̀rọ̀ náà lọ́ ọ̀nà wọ́ àṣẹ o. ìwádà torí orí tọ́tọ́ wo lọ́ọ̀kan bọ́ọ̀bá ti débẹ̀ òfìdí rẹ̀ lélẹ̀ ọ̀sìn pẹ̀yìndàkọ́ ọmọ bọ̀ wọ́n ṣàfihàn o ọgbọ́n ọlọ́rí ọmọ rẹ̀ àdúrà yín ọgbà orí mi o. àdúrà yín ọgbà ọkùnrin làǹtì láǹtì. ẹnìkan yìí fàbẹ́ gbẹ̀bí ewúrẹ́ wọ́n yìí fàbẹ́ gbẹ̀bí àgùntàn ewé pọ́ lára di kì í níbi lára bọ́rọ̀ lè fọ́ ọkọ̀ jẹ́ aluka àná ti yí wá. mo sì kíra mi mọ́fà mo kíra mi mọ́fà po àwọn arábí náà tún ná pápá búra dáńdá bùkátà mi. kọ́ ọba ọgbọ́n ọmọ mi ni sọ ti yẹ kọ́ ọgbọ́n ọmọ mi ni kí ló dé ọmọ mélòó mo bí àwọn ọlọ́mú kan lọ fi ṣètùtù ìlú ọlọ́run fi ṣètùtù àdúrà ẹ̀kọ́ kò sí tọ́jú ọba ọgbọ́n ọmọ mi ni. Gbàyìnlọ́lá kọ́ ṣe sùúrù Elédùmarè ló fún wa òun náà ló sì gba nǹkan rẹ̀ kò ní wù mí lọ́kàn ara mi kí n sì kí odidi ọmọ mọ́lẹ̀ kí n ló lè fi ṣètùtù tó lè wù mí bẹ́ẹ̀. Elédùmarè wo lọ́gbà náà rẹ. oyin dà o sì báyàlé rẹ sọ̀rọ̀ kí ni nǹkan tí mo ṣe tó burú jù báyìí. kí lẹ ṣe ẹ dá mi lò kí lẹ ṣe ẹ dúró ṣé ẹ̀yin nìkan ni babaláwo tó wà ńlẹ̀ yìí ni abẹ́yìn nìkan la gbọ́mọlà tó wà ńlẹ̀ yìí tóbi jẹ́ pé àwọn ọmọ tí ń lóhùn yìí kẹ́yìn máa fi ṣe tutù ẹ wò ẹ jẹ́ kí mi sọ fún yín afẹ́fẹ́ tó fẹ́ tó káṣọ ní yàrá òwe ni pé ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfihàn tó yẹ lẹ́tẹ̀ tí máa ọmọ yín tẹ̀ ń pajẹ kí ni mo mọ̀ tó máa ṣẹlẹ̀ fún àtọ́yìn mi tẹ̀ bá léèyàn pajẹ mọ́ ẹ wò kó tó wá dìgbà yẹn mo wá fẹ́ sọ fún yín pé pàrọ̀ mo lọ sọ́dọ̀ yá mi. kíni Gbàyìnlọ́lá kíni Gbàyìnlọ́lá. mo ní kíni sọ́mọ ọba ni wọ́n fi ṣètùtù rẹ̀ wáńbí mo ní sọ́mọ ọba náà fi ṣètùtù ọmọ ọmọ tẹmí ọlọ́run ṣe tutù ẹ gbọ́dọ̀ fẹ́ mú kejì tó ọba rí mú òkè mi ìyàmọ́lẹ̀ ọlọ́fẹ̀mí náà ṣe tutù àríwẹ̀kọ́ èmi rẹ̀ dáná tẹ́bí owó ọba wọn máa fi lè lọ. wá rí báyìí ntọ́ bàjẹ́ ti bàjẹ́ Gbàyìnlọ́lá. wá fẹ́ rí ìgbéyàwó ìyá yóò gbọ́ ọ̀run mọ́ àkọ́kọ́ náà gẹ́gẹ́ bí ipò mi lẹ́ni tó gbajúmọ̀ ń lò bóò nírú mi ó ṣe ṣègbéyàwó tí aráalé ò ní gbọ́ tára oko ò ní mọ̀ àwọn kan sì ti ganú lẹ̀ báyìí pé àkànjí fẹ́ ṣègbéyàwó àwò ibi tí ó bá já wọ́n wà ríran pé nílùú yìí o wọn ì tí ì ṣerú ìgbéyàwó tí mo sì gbà bẹ́ẹ̀. Àkànjí ọkọ mi olówó orí mi ó di dandan kó dùn ó sì máa dùn ó máa ná rinrin. àṣẹ àmọ́ kinní kan sọ sí mi lọ́kàn ṣé wọ́n ti rówó dáadáa torí béèyàn bá fẹ́ ṣe ṣíṣe báyìí nǹkan rere kì í fẹ́ kí wọ́n ṣe òun kò sẹ́ni tó fẹ́ ṣe ṣíṣe tí ò ní rìn wọ́n gbọ́dọ̀ ru ọkọ lóríṣiríṣi nǹkan débi tí lábúrò lè ṣẹlẹ̀ jọ ìgbéyàwó ń bọ̀ báyìí lábúrò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ìgbéyàwó tó kọjá tán kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ a gbọ́dọ̀ tún bímọ aláyọ̀ gbogbo orúkọ báwọn ló yẹ káwọn òbí rẹ̀ ó ti ṣe fún wọn ṣé wọ́n ṣe. Àkànjí ìyá mi gbìyànjú. torí ohun tó dá ń fàdúà èyí tó sì kù díẹ̀ káàtó náà èyí náà ń fàdúà. bẹ́ẹ̀ ni Àkànjí ìyá mi gbìyànjú. ó dà bẹ́ẹ̀ ó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni tí wọ́n ti gbà pé wọ́n ti rú ọ kò sí wàhálà ọlọ́run. Àkànjí Àkànjí kí ló dé Àkànjí yé Àkànjí yé gbà mí Àkànjí olówó rí mi bàbá ẹ dákun bàbá ẹ dákun orí mi ẹ dákun ẹ gbà mí ọkọ mi ni. ṣé o kò sí ọ rí kò sí lójú ẹ rí. bàbá kí ni ọkọ mi ni. ẹ jẹ́ àgbè kínní ìrè yìí. kí ni bàbá ọkọ mi. bàbá ẹ̀ bomi kì í ṣe pọ́jọ ẹsẹ̀
tọ́ba ti gbáriwo báyìí gbáriwo bá tó ti ń lé sí bẹ́ẹ̀ ni ó sì máa pọ̀ yóò sì máa sùn ní tí ó máa pọ̀ tí ó tọ́ba wá tó tẹ̀ mọ́lẹ̀ tọ́ba ìtọ́tọ́ ìmọ́lẹ̀ tiẹ̀ náà bọ̀. èmi bá mi yọ ọlọ́pàá ẹ máa yanjú ẹ̀. bàbá ẹ máa lọ bàbá. Ibo ló ti rí Wárápá Akànjí, ibo ló ti rí Wárápá orí mi kọ̀ ẹlẹ́dàá mi kọ̀ Wárápá Ọlọ́run ò ní jẹ́ Akànjí Wárápá orí mi kọ̀ ẹlẹ́dàá mi kọ̀. Dákúndábọ̀ tí wọ́n sẹ́ni ọ̀hún ní dákúndábọ̀ fi ìgbẹ́nu. Lẹ́ o. Ẹ káàbọ̀. Lẹ́. Kìíní yìí ni lẹ́ ǹdé. Wùmí sọ ọmọ mi. Mo kúkú mọ̀ yín. Ọmọ mi dáadáa. Ẹ̀yin ni bàbá. Ewélégbò. Bàbá Ewélégbò. Ọ̀sìn mẹ́ẹ̀dẹ́ mi. Mo mọ̀ bẹ́ẹ̀. Bọ́ bá di ní àárọ̀ ọ̀la kọ́ tètè jí wá bá mi lé lọ́la ọgbọ́ ẹ̀yẹ mo rí i pé ó ti dìtìjú sí ọ̀la ìmọ̀ ṣèyàn bẹ́ẹ̀ ọgbọ́ Elédùmarè ló mú wa yóò sì kú mbẹ́ wọ́n jẹ́ kójú ó tì ọ́ o kì í ṣe bẹ́ẹ̀ nílé rẹ̀. Ọ̀rúnmìlà bára pọnì rẹ̀ gbogbo gbé jáde máa wá relé kọ́ lọ lè bomi ara ọgbọ́ mádọ̀bà aláǹdé à dìde má ti dúdú ọgbọ́ máa relé ọ̀kárì. Máa rọra o ọ̀kárì. Ibi tí ń lọ ẹ̀ máa ṣe o ọba di lọ́la bọ́ba dé kì í ṣe yàrá rẹ̀ Ọ̀rúnmìlà ó mú kó mbẹ́. Òwú tutù òfin bíi tìjàtìjà balẹ̀ adífá fún ẹlẹ́yẹ abùfẹ́ yẹn wẹ̀. Ọ̀rúnmìlà ní kọ́mọ ẹlẹ́yẹ ó yé kọ́mọ ẹlẹ́yẹ ọjọ́ ọmọ ẹlẹ́yẹ làwọn ò ní yé àwọn ò ní gbà. Ọ̀rúnmìlà ní nítorí kíni wọ́n ní nítorí pé àwọn làwọn lágbára. Ọ̀rúnmìlà lẹ́ẹ̀dàkùn ẹ̀dàbọ̀ ẹ̀ fi èdè nù ni nítorí pé òun lòun láyà yín lágàn ló fi bí èpè ló bí ègèdè ló bí àsán. Ọmọ ẹlẹ́yẹ dọ̀bálẹ̀ oníkọ̀rúnmìlà ó dákun kọ́ dáríjì àwọn ti gbọ́ àwọn ti gbà àwọn ò ní dá ọmọ èèyàn láàmú mọ́ àmọ́ ètò bá jọ máwọn ọmọ rẹ̀ ń bẹ̀ kó fi hàn wọn káwọn ò fún ọ ní tó fi sàmì sí hàn la èyí ìdásí wípé ọ̀dọ́mọ Ọ̀rúnmìlà lónìí apá ọ̀tá ò ní ká ọ ẹrù yìí pọ̀ṣùkà ẹlẹ́rù lẹ́rù ọ̀pá ọ̀yá gbé báyìí sórí ibi tó ń gbé e lọ yìí bọ́ ọ bá ti lè gbìyànjú tó fìdí ẹ bọ̀ yìí kan lẹ̀ pẹ́ báyìí tó sì yíyàn padà o ti bọ́ lọ́wọ́ àìsàn káìsàn bẹ́ẹ̀ ni tó o bá ti lè gbé kalẹ̀ báyìí o ti bọ́ nínú wá pánú bẹ́ẹ̀ ni àpẹtẹ yìí ràn òkú ọ̀yá gbé àbájọ lọ ni torí èmi náà fẹ́ rèébì kan ni ibi tó sọ̀rọ̀ eégún ti fà wọ́n bò ọ̀yá máa lọ. Àríkẹ́. Akànjí kí ló wá ṣe ń bí
ìyá mi ti náà wọ́n gbọ́dọ̀ rẹ́mi àti ẹ̀pọ̀ mọ́. farabalẹ̀ mọ̀ sá fún mi mo mọ ohun tí ń ṣe ọ́. kí ni ṣe. péjé mi náà ni ìwé bínú ju bá ń lọ n ò sì ní fẹ́ róńtọ̀ mọ́ àmọ́ wá gbọ́ sóun gbọ́ èèyàn bíi tiẹ̀ náà lèmi lóòótọ́ o ìgbọ̀nsẹ̀ bíi tí létí àwo gbẹ̀gì wọ́n ní ànúnù ká máa bóúnjẹ lọ bí tójú bá wá kú tọkàn ńkọ́ n ti ṣe ọ́nù wọ́n ń wò pé bóyá kìíní tún lè gbé mi àbí ara mi ti yá. Akọ̀jì kò látà. kò sí nǹkan kan tí mo fẹ́ fi ẹ́ ṣe. ìyẹn ti dá kí lọ. Táre. ara ti kókó kó. Táre. Akọ̀jì oníwárápá. kí ló wá ṣe ìwọ ọmọkùnrin wọn ní kò má wọ́wọ́ mi wá mọ́ láyé mi ì ti sọ fún ẹ pé kò má wà bí ìbú kò má wà sọ́dọ̀ ọmọ mi kí ni iṣẹ́ ẹ̀ ní bíbá ẹ̀ ó rí pé ọ̀rọ̀ wárápá ẹ̀ kò sí nínú tèmi ó wá fẹ́ kó bẹ̀rẹ̀ látòrí mi kò sí nílé bàbá mi kò sí nílé ìyá mi láyé má gbé rí ẹ o. ara mi ti yá. kò tó bọ̀rọ̀ lára Àkànjí kò tó bọ̀rọ̀ ọ̀yá ilé ọjà sílé bí mo ṣe ń wù ẹ́ ni wọ́n máa kàn jí lẹ́yìn kò sí nǹkan kan tí mo rẹ̀ fi ẹ ṣe. Àkànjí dákun má jẹ orí ẹni bí má jẹ orí ẹ o. ẹ sì bu ẹbùn gbólóhùn díẹ̀ kí n sọ. má jẹ orí ẹ má tẹsẹ̀ sí bíbá o gbẹ́bí dáadáa má jẹ rẹ́sẹ̀ níbí. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ẹ sì fi sí ara mi tòbi kí ni mo ṣe fẹ́jà tó pé márùn-ún tó sọ pé gbogbo àkàn gbégbé wọ́n á wo gbogbo ọgbọ́n tí mo dá pátá sí lọ́gbọ́n pàmí láàbí àbẹ́ ẹgbẹ́ pẹ̀lú ọ̀rọ̀ mi bó ṣe wá dùn dánù yìí. Ẹ̀sọ́ ọkùnrin wá dẹ̀sọ́ ọkùnrin àfẹ̀rẹ̀dò tó ti kú ẹni ṣàṣọ́fọ̀. Ẹ̀yẹ lásìkò fún mi ó mú fún mi wọ́n wá fiṣẹ́ tó ní lónìí lẹ́bi náà wá kùnà láti díṣẹ́ ọ̀sà òkè lónìí. Ìkíní lọ ìkejì tẹ̀lé ìdí dálókù
para ní àjájọ pé wọ̀n. àtàǹpàkò kú ọ̀lọ́wọ́ wọ́n dì lágbàpọ̀. kí ni kàn ṣe yìí o bá tọkùn ọtẹ fún àgbọn kàrùkàrù ọgọ yín. ìyá mi kíni ọmọ tọ̀tẹ̀ kí ó tẹ̀lé. ìyá mi èmi ti kúrò lọ́dọ̀ ọkọ mi o. kí ó tẹ̀lé. Mr. Sala fẹ́mi ara mi. àsálà fẹ́mi ara sáwò. ẹ ṣàmọ̀ pé iṣẹ́ abọmọlà lọ́kọ mi ṣe. gbogbo èèyàn lọ́mọ. ní àkọ́kọ́ bó bá ṣiṣẹ́ kì í gbowó. sórí lọ́rọ̀ owó ni ọ̀sẹ́ni tí ì sàánú. ṣùgbọ́n ìyá mi tí kò bá gbowó èwo tí wàá ní ká bá aráàlú ṣètùtù kó tí wàá jẹ́ pé ọmọ ẹni ló ń kú. irọ́ ẹ wò ìyá mi ọmọ ìyáálé mi ṣe ló fòṣàn lẹ́tọ̀ọ́. ẹlẹ́dùn àgbà mi má jẹ́ ṣeré ibú. ní sì wo pé kó tó wá di pé táwọn tó wà nílẹ̀ tán bá kú tán á kàn mí akọyún inú mi ń bá kẹrù ń bá ní kí n máa gbọ́dọ̀ yá mi. ìṣẹ̀dámi ò ní jẹ́ ojú sọkún ọmọ kò ní kí hàn ìní jẹ́rí ibú èmi ológun nẹ́kẹ́ ogun náà nìkan ní òní yínú omi. ẹ wá dúró sọ́wọ́mù nǹkan tó wá ṣẹlẹ̀ nísìnyí pé àti pé ó ti ẹ̀ wá padà àti pọ̀ padà bí ènì dá mi ó ní ohun tá a ṣe sí. ṣùgbọ́n ìyá mi èmi ò padà lọ́bẹ̀ o. ó padà lọ wọ́n fi gbogbo èdè mi kèdè mi lèmi mọ̀ nǹkan tẹ́mi ó ṣe sẹ́ni kankan ò rí ọgbà tó ń bọ̀. ẹyin kọ́kọ́ orí mi àfi ọkọ mi àti ìyáálé mi. ọmọ ìtọ́wọ́ oníkọlà kú ò ní kú mọ́ lórí ológun nìkan nínú ìgbọ́lọ̀ sí eré tí omi ṣáàjá wọlé ọgbọ́ ó kú òkú òní ìfìyé ni sọ́wọ́ mi. ọkùnrin ìyàwó tí ìyàwó kò ní ọ̀yà tó bí mo ṣe pé sọ. bàbá ẹ ṣe tó lọ. bàbá fún dáadáa. bàbá o. àní fún bọ́ọ̀ lọ rí. ilé bá nà. bàbá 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 bọ́ọ̀ lórí bá bọ́ọ̀ lórí. bàbá ó yàtọ̀ díẹ̀ ní. níbi ó kà yà rẹ̀. bẹ́ẹ̀ ni bàbá. ọ̀yà ṣàmú ọ̀kàrí. bó lórí bó ló ti rí. ọ̀yàtọ̀ báwo. ẹ ṣe bàbá. ó lọ wá rí. ó yàtọ̀ bàbá. ọ̀yàtọ̀ kì í ṣe rẹ̀ nílé rẹ̀. gbáragbára. ẹ ṣe gbára. ẹ ṣe bàbá. bàbá ó ti yàtọ̀ ẹ ṣeun. ìbọn sakatúrè ẹ láyé lójú awẹ ẹ là lẹka inú bí okùn wọ abẹ́rẹ́ ajáde kan ìlójú ìhùn sọ atátòpọ̀ ńlá abẹ́rẹ́ ta sọ àtọ̀nkẹ́rẹ́ lórúkọ tí wọ́n pè wọ́n ọmọ ẹ̀tù ọ̀màrà lórúkọ tí wọ́n pè wọ́n àhàyà ajagun ọ̀wọ́ ọ̀màlátẹ̀ wálé lórúkọ tá a pè wọ́n ta. nígbà bá dojú dé àṣì o àlọ́rọ̀ ká ayé òfẹ́ kọ́ yẹnu. ẹ lẹ́wọ̀. mìíràn náà kí. ẹ káàbọ̀. ẹ gbọ́ ẹbí náà kí ẹ dákun ẹ rẹ ní bá ń sòótọ́ ọ̀rọ̀ náà lóyún tẹ́ ẹ bá rẹ ní bá ń sòótọ́ ọ̀rọ̀ àwa tá a wà lè sọ́rí. sẹ́sẹ̀ tẹ́yìn náà gbé kiri ó yẹ kẹ́ ẹ máa bì pẹ̀lú òórùn tí ń jáde èmi gan mú mọ́ra ni. ẹ má fi tí kó bá tẹlòmí o ẹ má fi tí wú tẹlòmí lẹ́ o ẹ̀rùn ní ìdí ẹ̀rùn gan. bí ọba ti ọgbẹ́ ọba ti rọ́nà àbáyọ ẹ lọ gbé ẹsẹ̀ ìdánù ẹ wo bí ẹ ṣe ń káàkiri ìlú ìṣẹ̀lẹ̀ gbé àrùn burúkú lẹ̀ gbé káàkiri. àwọn àbànújẹ́ ẹsẹ̀ líle àwọn àbànújẹ́ òórùn líle. àwo ire àwo retí kì í gbà bọ̀dé àrẹ̀mọ àwo ìjìnlẹ̀ ńlẹ́ o àwo tòótọ́.
lọ́nà kò tún ṣọ̀rẹ́ agbaniyan sílẹ̀ nínú ewu o àtúní nínú ìdè ayé. Bàbá onípa àkọlà rí ẹni ẹlẹ́yìn máa wò. Ayé máa ní ká o kí àbúrò àríbọ ọmọkùnrin sì á rí ṣé kò ń sọ ìgbọmọ fúnra rẹ̀ ni. Kò yé mi. Àbí mi ò gbóòórùn ni. Òórùn ìpẹ́jù. Ó gbọ́n òbúkọ kọjá òórùn ìgbàlùkùn tó pọ̀ jù. Ẹ sì máa wá wa orin ló di bímọ lọ́wọ́. Àfọ oṣù òkè nìkan ló lè gbà. Ló gbọ́. Ó sì rún òórùn nìkan. Ẹ̀wọ̀ tèmi kọ́ kì í sẹ́mi bàbá máa pọ̀ lọ́tí ọ̀bájọ́ kọ̀ọ̀kan àádùúlẹ̀ ni èmi ẹwẹ́lẹ́gbẹ̀ o èmi ọba wá ìwọ̀n ọba kájúwẹ́lẹ̀ n ò sì ní bá kájújú ọ̀rọ̀ alákẹ́jì orí ẹyẹlẹ ìrú ẹyẹlẹ àtẹsẹ̀ ẹyẹlẹ ó ti nà lè jísẹ́ mi lọ́rùn ayé ń dùn lọ́wọ́lọ́wọ́ èmi ò tí ì ṣetán ẹni bá rọ kúrò mí àlàyé òsì ọ̀run ni wọ́n bàlúwa rẹ̀ erin ò ní ṣubú kọ́mọ́sùn lẹ́ǹkan bẹ́ẹ̀ bá sẹ́mi kí n kú gírí ńlẹ́sẹ̀ bọ́ ọjà èmi ni má jẹ́ ká yín kíkọ́ tó pàyà àkókò ọmọ tó bá bí náà ó tó gí sọ ṣíọ kò ní dá fún yín ẹ̀yin báwo èmi ò tí ì ṣetán kú ikú ń bá ń pa wọ́n lẹ́yẹyọ òtún ọ̀yọ́ tẹ̀mí sọ́tọ̀ ni ẹnìkan kì í kalẹ́gùn sọ̀kọ́ ọmọge ilé ayé kẹrin gbẹ́bí àwọn ọbẹ̀ sísẹ́ ọba sẹ́bí ìṣe tèmi wá ní. ìmọ̀ bá rìn àjò mi dénú. èyí ẹsẹ̀ tí ń dùn mí kò fún mi lálàáfíà kò sí tí wọ́n lò sí ewé làápẹ̀ wọn ọ̀dámọ̀ ni àbẹ́gbò làápẹ̀ wọn ò lè wà mọ̀ jáwé mọ̀ wá gbò ìṣe ní rẹ́rìn-ín ní yáyìn àwọn tí gbogbo òṣèlè yìí wá ṣẹlẹ̀ nítorí wọn náà tí wọ́n sì mọ̀ tí ì ṣe pé wọn ò mọ̀ àwọn gan ni wọ́n kọ́ gbégbá ayẹyẹ débi pé wọn ò gbọ́dọ̀ kọjá láàrin ìlú mọ́ o bí kálukú ṣe ń fọ́ bomúrè ìmí àmúdídí aṣọ ìdímú ìmí àti ẹ̀dì ìdì pè mí ajíwágbò ṣé ìwọ ọmọ pé wọn ìkọ́lé adẹ́tẹ̀ gbòòrò ni àìgbólà agbóhùnsókò dúró rèé pa eré rẹ̀ sínú gbókò ọmọ gbónú gbókò ọmọ kó àìsàn burúkú báwọn náà lò mo wá wọlé ayé ara mi pé síbi ọyẹ ń bálé ayé ara mi dé náà nìyí èyí ni mo wá wò wípé wọ̀rọ̀kọ̀ tó yẹ kí n fi ṣàdá náà ni pé kí n pa kìtì mọ́lẹ̀ kí n kàn kùsù ẹnu bẹ́ẹ̀ ni etí mo ronú kí n kúkú wọ̀ ṣùṣù kí n kú dàbájà torí pé orí àgbàre ṣàjọjú àgbàre lọ. ó tó bá wọn. sórí nǹkan ẹyọ kan tó kù tá à ń bẹ lọ́run lé lórí láwùjọ àwọn ọmọ adarí hàn ló sì ń àìláròjinlẹ̀ ni àròjinlẹ̀ ò sí fún àwọn ọmọ adarí hàn bíi ti wù kó mọ̀ bí ọba wa jẹ́ bẹ́ẹ̀ kí ni nǹkan tó orí tójú òrírí ọ mọ̀ wípé bí ọmọ kékeré ọba dé oko tó tẹ́jú wọ́n máa yọ̀ lábẹ́lé ni wọ́n á lérò pé oko bàbá tiwọn ló tẹ́jú kọjá oko gbogbo ṣùgbọ́n ń bọ̀ bá tún rìn síwájú tó dé oko bàbá ẹlòmíì fúnra ara rẹ̀ ni ó gbà poko kékeré lóko bàbá òun bí nǹkan bá wá rìn sí àsìkò báyìí ọ wàá mú ó mú okùn yìí okùn àgbà ó fi sóra rẹ̀. èmi á ju aago mi ń tẹ̀mí nù. lọ́ba gbẹ̀mí lọ́wọ́ ara rẹ̀.
gbogbo ẹnikẹ́ni tó bá ṣe irú eléyìí tó bá jìyà láyé lórí tó ṣe yìí yóò tún padà jìyà ńjọ́ gbèdé àlòkè ọmọ. sórí èmi tó ń wò yìí èmi ni abọrẹ̀ ìlú tí wọ́n ń pè ní ìlú ńlá bẹ́ẹ̀ ni ayéré oko mi ìsìnà ọlọ́run tí ó jìnnà bíi níbi tí mò ń gbé. báwo ni èmi tí mo wá wà náà ìlú ńlá tí mo ṣe di ẹni tí ń gbénú ayéré oko ìtàn kan ló sùn ọba kan la jẹ́ ńgbà náà lọ́hùn. ẹ ṣeun ẹ gbọ́ bí ìlú akéré ṣe kéré tóun ohun àlùmọ́ọ́nì tí ń bẹ́ẹ̀ pọ̀ jọjọ kò sí ìlú náà ní gbogbo àgbègbè wa yìí tó lè fọwọ́ sọ̀yà pé ń tí ìlú akéré ní òun ni àmọ́ báwa ò ṣe ní ohun àlùmọ́ọ́nì tóun alágbára bẹ́ẹ̀ni ẹni tó bá sì jù ni lọ ó lè jù nínú àyèsè tí a lè fi ohun tá a ní ká fi gba nǹkan tí àwa ò ní nígbà tí èsì pé alágbára tó bẹ́ẹ̀ balógun ìlú akéré òun ó ṣẹ́gun fún ọ ó lọ dojú ìjà kọ wọ́n ohun àlùmọ́nì òun mo fẹ́ kó di tìlú. kábíyèsí o ìlú akéré tẹ wí ogun òkòlù akéré rí látijọ́ mo ti gbójú tí bàbá mi ti gbé mi lódodo ìlú akérékéré wọ́n sì ní nǹkan rẹpẹtẹ àmógun kó bẹ́ẹ̀ rí wọn ò gbọ́nú. balógun padà òdi ewu ni ọba tó jẹ tó fi nù lọ́lẹ̀ ó kọrò ò ní parẹ́ èyí tó sì jẹ tó fayọ̀ tú ó kọrò ò ní parẹ́ lóòótọ́ ni ó lè mọ̀ kó ìlú akéré rí ṣùgbọ́n yí ó wà ní tàn pé lásìkò tiẹ̀ ìwọ tó jẹ́ balógun òlú wa lásìkò tiẹ̀ ìwọ lọ kọ́kọ́ ogun jẹ ìlú akéré tó sì ṣẹ́gun ní kábíyèsí fẹ́ràn. kábíyèsí gbogbo atótónu tí mò ń sọ yìí kì í ṣe ta ìlèjà o. balógun ta ìlèjà ni. ìlèjà ọ̀lẹ́ ni ọ́. kábíyèsí èmi ọ̀lẹ́ ni ọ́. èmi àjànàkú ọ̀rọ̀ mi ti wọ́lu ní mọ́lẹ̀ bí ẹ̀mí jàjẹ́ ń tó bàtà ní wẹ̀ bọ́lá. èmi ojú kan rorò ó pa kan jẹ ìdá mi rorò ó pa pè mí bọ́lá tí kú wọn pa ní àlámà kàtí dúró gógó tí mẹ́. kábíyèsí ẹ ṣígun tó bá jẹ́ pé ti ọ̀lẹ́ ẹ jẹ́ àṣígun ẹ gbọ́ àmọ́ o kábíyèsí tá a bá fi jagun yìí tá a fi ṣẹ́gun ìdá alálẹ̀ ló tẹ̀lé ìdá alálẹ̀ ló bá sì máa jáde odindi ẹni nígbà. ṣé tí ìdá bá ti gba odindi ẹni tí ìdá sì kúrò ní ojúbọ alálẹ̀ tó tẹ̀lé yín lọ sógun ṣé àbùṣebùṣe. àbùṣe ti bùṣe àjẹgùn ẹ̀ṣẹ̀gùn balógun ẹ̀ ṣe tó kí ló dé tó kéwì ó ní sọ fún àgbà ọ̀gbẹ́ kábíyèsí. kò yé mi. àbọ̀ rẹ̀ ẹni bá mojú òun ní pàmìlérè ó sì ní òye pẹ̀lú gbogbo àlàyé tí kábíyèsí ṣe mọ́ kéwì ẹbí wọn náà mọ̀ wípé ní bí ìdá ọba jáde nígbó alálẹ̀ ìwọ náà ló mojú ẹ̀ ìwọ náà ló sì gbọ́dọ̀ ṣe ètò yìí ní kábíyèsí fi ránṣẹ́ sí ọ pípọ̀ pàkíjímọ́lẹ̀ kò ṣe àwọn alẹ́ òye ọ. bọ́bá wa yí ibi tó báyìí ní tí kábíyèsí ń sọ ni pé kí n wọ igbó alálẹ̀ lọ kí n lọ rèé fa idà yọ kí n ká fi sígun fún balógun. yóò dáa fún ó yé mi kára ó lè olúwa mi ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín ojú òsì ní tì yín ọ̀tún àwọn àgbà lọ́bọ̀ wọ́n ní bí ọmọ kékeré ò bàbá tán yóò sábà àrọ́bá. àrọ́bá ni bàbá àtán. ọ̀dẹ̀rẹ̀ gbàjú fún olúwa mi tó tó ṣe bí òwe. lóòótọ́ ni ìlú akérékéré ṣùgbọ́n olúwa mi bábẹ́rẹ́ mà sí kéré tó lò kọ́ máa ṣe é mẹ́fẹ́ nìyẹn mo sì fẹ́ kátá kátó kọ́ mọ́ bá a dẹran àdẹ mo ì gbọ́ nínú tàn rí o pé bí ìlú akéré ṣe kéré tó ogun kan kò rí bí ó bá wá rí bẹ́ẹ̀
kábíyèsí ẹ foríjì mi o orí mi kọ́ lélẹ́yìí yóò ti bàjẹ́ o ìgbà ayé kò ní tọwọ́ mi fọ́ láéláé n ò ṣetán àti wọ inú igbó alálẹ̀ lọ láti lọ yọ idà jáde ọwọ́ mi kọ́ ni ó ti wá o àbí olúwa mi àbí ẹ ti gbàgbé ni wípé tá a bá mú idà jáde láti ojú alálẹ̀ ẹ ti gbàgbé pé odidi ẹni ní òye kábíyèsí ṣé ọ̀tún ló ṣe tán àti fi ọ̀kan nínú mọ̀lẹ́bí tiẹ̀ lẹ̀ ní àdúgbàdùkù. bó la ṣe á ronú. ọ̀pẹ́ bí èpo àpẹ́ kò sì ní kánjú kù. àwọn ilé ètò ogbón òòrè sọ òní yóò gbòdìndì èèyàn kan kí ní fi ṣe òdìndì èèyàn gbọ́ná bí n tó fẹ́ ṣe bá gbòdìndì èèyàn tí alálẹ̀ sì ṣe tá a rírú ìlú kéré jẹun pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlùmọ́ọ́nì tá a rí kó sọ́dọ̀ wa kí ní fi ṣe ni ẹ̀ṣẹ̀ èèyàn ò lè fò sọ́lẹ̀ kó kú. bàbá ẹ dákun téèyàn bá fò sọ́lẹ̀ tó kú. sáàmù ọlọ́run sí ni. sáàmù ọlọ́run sí oore kí ló sì ṣe á. bá a sì mọ́mọ́ tiwa ara àwọn ọmọ olùwọ̀ tá a mọ̀. ọmọ olùwọ̀ èèyàn kọ́ ló bí n ò gbọ́ nínú ìtàn rí pé ìran bàbá mi kan wọ ibẹ̀ lọ láti lọ yọ idà yìí lọ jagun rí. abọ́rẹ̀ ọkọ̀ jẹ́ fọ́fọ́ kábíyèsí mọ́nu. ọ̀dà bẹ́ẹ̀rù bá kọ̀ kí ó kọ̀ ní ìka àgbẹ̀sẹ̀. sórí èèyàn tó bá mọ̀ wéjú nímọ̀ ríran ẹni bá wẹjú ní ríran o wo bí ẹni bí ò bá parí kò lè mọ ìyáyó èèyàn tí ò bá dùbúlẹ̀ àìsàn kò lè mọ ìyà àlàáfíà ẹ̀yin dákun gbogbo ohun tèmi mọ̀ ń wí fún ọ tí mò ń tẹnu mọ́ yìí torí tèmi kọ́ kì í sì ṣe torí tiẹ̀ torí àwọn ọmọ wa mà ní torí ọ̀la wa ni èmi tèmi ní kó o ṣẹ́gun kó o lọ́ọ́ kó àwọn ìlú akéré tó ń tàlùmọ́nì wọn kó de tíà ó rò pé èmi ò mọ tí mò ń sọ ni wò bí tá a bá ṣe bẹ́ẹ̀ dákun wí mi kí lẹ́sẹ̀ bí a fẹ́ kí ìlú wa ó gbòòrò ju bó ṣe yẹ lọ kí lẹ́sẹ̀. olúwa mi ẹni á fún gbogbo dúpẹ́ lọ́wọ́ Elédùà ṣé bí ìlú tá à ń sọ̀rọ̀ rẹ̀ ìlú akéré yìí náà wà bá a ti sọ pé wọ́n ní ohun àlùmọ́ọ́lẹ̀ tó yìí ọlọ́run ò kí àwa náà kiri olúwa mi olúwa mi ẹ jẹ́ káàró lẹ́ẹ̀mejì o àti pàápàá jùlọ mo ti sọ fún ilé odidi ẹni láàfi ṣe ètùtù alálẹ̀ tá a bá wá fún odidi ẹni ṣe inú òdílé kan ní òtí wá olúwa mi mo fẹ́ ká rántí dáadáa o ọ̀bọ̀nbọ̀n yóò tán jọ́ sí lọ́sọ pé ọ̀táyé o ọlọ́wọ́ ayé ò lè tẹ̀hún ọ̀bọ̀nbọ̀n jọ́ náà olúwa mi ń gbà tó fòfòfò tó fara kọ́ òwú aláǹtakùn agbára tata o olúwa mi èmi ti wá bá Elédùwà sí pinnu wípé okùn ayé kò ní ti ọwọ́ èmi kìíní ìjàmọ́ olúwa mi ọ̀rọ̀ yìí dáa igbó alálẹ̀ kò ní tọwọ́ mi jáde abọ́rẹ̀ olúwa mi dàrú abọ́rẹ̀. ṣé bí mo ṣe mọ náà rí bí mo ṣe kéré mọ̀ rí ànàgbéra lẹ́ni tálápọ̀npọ̀n. ń gbọ́ lóòótọ́ náà lọ gọba lánàá nípa lẹ́nì kankan gbọ́dọ̀ jáde wọ́n fẹ́
gbòòrò. àwa náà láì sí ìsásìkò tọ́ba ò sì wájà. ẹ̀ǹdà kíná ni a máa jẹ́ tí gbogbo ọ̀rọ̀ fi wá lọlẹ̀ báyìí. èyí náà làwa náà ń béèrè lọ́wọ́ ara wa ṣùgbọ́n ta ni ó wá gbéná wojú ẹkùn tí ó lọ rè wí fọba pé kí là á jẹ. tọ́ba wa rí bẹ́ẹ̀ ẹ̀yin kété lọ fọ́sẹ́ o sẹ́mọ̀ pé bí ìfojú koro tóbi bá fojú koro rò ó gbé lọ ni n sì fẹ́ kóró gbé lọ kúrò láàrin ìlú ìbáyìí ṣé ti gbọ́ báwọn tẹ́gbọ̀n mi bá ti dé bá ń sọ fún un pé èmi ti fẹ́ na pápá bora ń tèmi o mo ń lọ abúlé olóbì lókè òun tí n bá débẹ̀ ńgbà gbogbo ẹ̀ bá rọlẹ̀ tán ń wà padà bọ̀ ní ìlú o kò jẹ́ bó ṣe jẹ́ mo ní wá sọ fún ọ náà ní o. ó dàbọ̀. pẹ̀lú òkò mọ́mọ́ náà lé jiyàn odò kan kò yóò fẹ́ ti kẹ́ ẹ gẹ̀gẹ́ yóò láṣọ kò yóò aráyé burú. Adigun ìyá ń lọ sí wa ẹ̀gbọ́n mi. níwọ̀n tí mo ti ń retí inú níyẹ̀wò látàrún ó kọ́ wá dẹrù rẹ. ẹrù kíni. etí rẹ di ọgbọ́n kóró òkè láti tí ìmọ̀gbà tí wọ́n parí ọ̀rọ̀ náà àwa dúró hàn. bọ́rọ̀ bá fẹ́ wá ṣẹlẹ̀ ṣé wọ́n ní orò àmọ́ ọgbọ́kùnrin ni ṣé bọ́bìnrin ní ògbọ́dọ̀ fojú kóró ó bá jẹ́ pé ọdún kan òní ni wọ́n tó parí orò èmi wọn ni èmi àtọmọ àjànà orò gan ọ̀rẹ́ kúkú ni ọ̀rẹ́ ẹjọ́ ni á kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe ń di orò tèmi ò mọ̀ ń pa rẹ̀ òjàkárà ìdídí ni wọ́n fẹ́ máa ṣe wo ẹfẹ̀mí lẹ̀ mọ́ ọ lọ ẹ mọ́ bá ti ń lọ ẹfẹ̀mí lẹ̀ pẹ̀lú orò. agídí rẹ pọ̀ jù ó sì mọ̀ pé àjù méjì lọ lọ́wọ́ ìyá wa n lè fi ọ́lẹ̀ o kọ́ dákun kọ́ lọ kẹ́rù rẹ̀ tí bá ilé wọlé lọ kẹ́rù tí bá padà wá bá ẹbí lè ó ga jù. kí ni tiẹ̀ máa ń ṣe àwọn kí ni tèmi pẹ̀lú orò èmi tó jẹ́ pé èmi gan orò ní fún ara mi. ṣíọ èmi wọn lájọ ṣòro yìí àkàrà di orò jíjẹ ni ekuru di orò jíjẹ ni ẹran orò èmi ṣíọ àjọ palẹ̀ mọ́ gbogbo nǹkan orò ńlá àjọ palẹ̀. Ọlọ́bọ̀ wọ́n yọ yìí wọ́n yọ yìí ọkọ̀ ayé yóò mọ̀ ní dá o. òkú tèmi. aṣẹ́ tẹ ẹ̀pọ̀ tó yìí mo ń bọ̀. Ogunye! Dílẹ̀! Dílẹ̀ ní kìtìkìtì dílẹ̀! Padà sílẹ̀! Ẹgbẹ́ padà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kújọ kújọ. Kújọ. Oya ẹ̀wọ̀nù léhùn
ẹ gbé abọ́ rẹ̀ ẹ wọ jáde tó bá domi ẹ gbọ́. ilẹ̀ báńkì. olúwa èmi ojú kò rọrùn ó pa kẹjẹ ìjà mi rọrùn ó pa àkọ ìmẹ́bọra tí kú wọ́n pa ní àrọ́mọ́kà tí dúró gógó. ẹ̀yin. olúwa mi. olúwa mi. ẹ̀yin. ẹ̀jẹ̀ ló kéré jù kò sí nínú ilé mọ́. àtòkè ajá. kò sí pa kò sí kankan. olúwa mi kí la ṣe. kúrẹ́ sí o. olúwa mi. ó kù nìbọn rò á níbi rè ìhàn yín la wà títí rẹ̀ ó fi mọ́. wọ́n lè sọ fún kábíyèsí ọgbọ́n kó sọ fún àjànà ọ̀rọ̀ pé ọ̀rọ̀ tí ń jẹ́ yìí ò gbọ́dọ̀ dákẹ́ kó máa ké lọ́kọ́lọ́kọ́ tí bí àpẹ̀mọ́jú títí di ọ̀sán àga.